Splendid Cartoon Yorùbá. Kum gaga tuan gaga. Jésù. Olúwa o, pẹ̀lú náírà 5 yìí, mo yọ gbogbo òṣìnú ayé mi. Mo yọ orí burúkú, mo yọ ìfàsẹ́yìn bí mo bá ṣe fi owó yìí lé oníbàárà lọ́wọ́. Kí má mọ̀ṣì mọ́. Jẹ́ kí owó yìí kó gbogbo ìdààmú ayé mi lọ. Gbogbo àṣeyọrí inú ayé mi, àwọn ọmọ mi àti gbogbo aburú tó lè fẹ́ ṣe ìrandíran mi. Kum gaga Kókó lọ, tuan gaga. kárùn lọ, àṣeyọrí àfàìtó àléèbá kó máa lọ. Splendid Cartoon Yorùbá. Àwàdà fún ẹgbẹ́. Fún ìpolówó ọjà ẹ kàn sí wa lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa.